boto sọnù mi. Matite, epe mate kan. Bẹ̀lẹ̀ ṣe mate mẹ́ kó yọrọ bọ̀ wẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ngẹ̀. Òfin boto sọnù mi. Gádọ́sà sọrí ọbẹ̀ ó dùn mọ̀ràn ni bí ẹ̀dọ̀ kìnìún. Ó sì. Ẹ fẹ́ jẹ̀dọ̀ kìnìún orí kẹ́ mọ bó ti rí. Mọ́gùn bá o ìgbà yìí mo ṣe kékeré. Ẹ di àgbọ̀rọ̀ ẹ ti fẹ́ máa purọ́. Bí ẹ bá ṣe wí mo wo tọ́lọ̀ mọ́ yín lára torí ọmọ burúkú yín náà ó náà lọ́jọ́ tirẹ̀ torí rẹ ló jẹ́ kún mú owó ọwọ́ ara mi kún mú dáná ikọ̀ yìí. Gádọ́sà mi ìjọ bí mo mú. Ẹ tẹ̀ bá ń gbé gan. Mò ń ṣàwàdà ni. Ìyá ti fẹ́ fọ́ orí anybody. Ebi ti fẹ́ lu ayé wọn fọ́. Ebi ti yà wọ́n ní wèrè. Gádọ́sà oníbèrè yìí mo fẹ́ bi ọ́. Èmi ni. Èsì ní fẹ́ kí jẹ́ wí ọ́ àgbègbè níwájú mi. Bí mo ṣe ń jẹ oúnjẹ mo ṣàkíyèsí wí mo rí òkúta díẹ̀ nínú ọ̀gbẹ́. Òótọ́ ni ẹ sáàmù wí àlépo pupa. Ó yé mi náà lẹ́nu wí ìbòlò tí arépo yọ mú sí ọbẹ̀. Ẹ mọ bàbá Ifábùnmi. Ifábùnmi. Wọn ò fẹ́ ṣiṣẹ́ wọn fẹ́ jẹun. Babaláwo ló ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé àmbẹ̀ yìí. Ọ̀sàmọ̀ wí èmi àti rẹ̀ à ń sọ lọ́rọ̀. Àwọn aláìníṣẹ́ lápá. Ọ̀dọ́ rẹ̀ kan ti gbé po. Bí gbogbo ayé bí rìn ní epo nílé èlé kù. Mo rí yan ìgbà yẹn ń tọ́ epo sórí òkúta ní àgbàlá wọn. Ó mọ mépo ṣòfò ń gbà mí. Ìgbà yìí mo á rí wíyàn lọ mo á mú ọwọ́ mo mú fa epo kéré-kéré níta wà nínú abọ́. Bẹ́ẹ̀mi náà ṣe jẹ́ tèmi náà. Ṣé àá ìdè bẹ́ẹ̀mi àdéwé? Epo eré èṣù. Ó sì gbádùn fídíò yìí o. Ó yá jọ bá a sí ẹ̀rẹ̀ sì rí wíwọ́ kílíkì lórí líǹkì yóò ń bẹ lórí fídíò yìí. Subscribe sí YouTube wa